Ọ̀rọ̀ ìjìnlẹ̀ aláyọ̀ 5. Èkíní, ìjíṣẹ́ áńgẹ́lì fún Màríà wúńdíá. Ẹ jẹ́ ká gbàdúrà wípé gbogbo wa, áńgẹ́lì ó jíṣẹ́ ayọ̀ fún wa ní òní àti ní gbogbo ọjọ́ ayé wa. Àmín. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, ká bọ̀wọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tẹ ní ká ṣe láyé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Fún wa lóúnjẹ òòjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tó ṣẹ̀ wá. Má fà wá sínú ìdánwò, ṣùgbọ́n gbà wá kúrò nínú ibi. Àmín. Mo kí ọ Màríà, ó kún fún oore ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa, àwa òtòṣì ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti ní àkókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, ó kún fún oore ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa, àwa òtòṣì ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti ní àkókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, ó kún fún oore ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa, àwa òtòṣì ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti ní àkókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, ó kún fún oore ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa, àwa òtòṣì ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti ní àkókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, ó kún fún oore ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa, àwa òtòṣì ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti ní àkókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, ó kún fún oore ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa, àwa òtòṣì ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti ní àkókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, ó kún fún oore ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa, àwa òtòṣì ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti ní àkókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, ó kún fún oore ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa, àwa òtòṣì ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti ní àkókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, ó kún fún oore ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa, àwa òtòṣì ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti ní àkókò ikú wa. Àmín. Mo kí ọ Màríà, ó kún fún oore ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún ni èso inú rẹ, Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa, àwa òtòṣì ẹlẹ́ṣẹ̀, nísinsìnyí àti ní àkókò ikú wa. Àmín. Ògo ni fún Baba àti fún Ọmọ àti fún Ẹ̀mí mímọ́, bí ó ti wà láìtèkọ́ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo, ayé àìnípẹ̀kun. Àmín. Ó Jésù rere mi, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, gbà wá là kúrò lọ́run àpáàdì, darí àwọn ẹ̀mí lọ sí ọ̀run rere, ní pàtàkì àwọn tí ń tọrọ fún àánú oore ọ̀fẹ́ rẹ. Àmín.